It's Maestro on the beat, baby. Do. Òun ni ètò àyẹ̀wò níbi tá ti ń gbé yẹ̀wò, ibi tá ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́, níbi tí a ti ń yọ̀nà náà, ibi tí a ti ń gbé àṣà ìṣe, ibi tá ti ń gbé ga, ibi tá ti ń gbé lárugẹ, orí ètò yẹn láwà. Láti iléeṣẹ́ Pen Radio, ibẹ̀ láwà ní NIJ ní ọgbà. Àlejò mi, ẹ mọ̀ pé ó ń gbá lára wọn, wà lára wọn, kò yí sí. Tába fi wọ́n lẹ̀, wọ́n máa ma ṣe lọ látẹ̀nu nítorí pé kí ni abínibíni. Wọ́n máa ṣe kí ni, ẹ máa là ẹ́ la lọ́rọ̀. Kí là ń ṣe é tí a fi pọ̀ tó báyìí o, ìyàwó là ń bẹ̀rẹ̀. A níta tó lọ, a máa ṣiṣẹ́, a máa ṣeré orí ìtàgé kan náà sí. Ẹ já lọ, ilé la bọ́lá. Ilé la bọ́lá, ilé la bá ṣẹ́. Ẹ má ṣáà sọ pé kí n ṣe wèrè. Ìjà ńlá làwọn fún ni jà. Atọ́kùn ẹ múra ogun. Ó wà lẹ̀. Ó wà lẹ̀. Èmi náà máa dá yín lóhùn pé àníṣe ilẹ̀ máa kọ́ mi pé nǹkan báyìí ní òfodò. Ó plenty. Ṣámọ̀kẹ́ náà lọ jẹ́. Amọ̀kẹ́ ni. Ṣé in a modern way or ti ìgbà ni? No, gẹ́gẹ́ bí òbí. Ṣé in a modern way? No, òbí ti ìgbà ni. Òbí ìgbà ni. Torí ta bá lo modern way nísìn, àwọn ti ẹja torí àwọn tó jẹ́ pé láti flow pẹ̀lú wa ẹja try ká funkify díẹ̀. So that ẹ lè jẹ́ kí àwọn òbí tó ti fọwọ́ yẹpẹrẹ mú àwọn ọmọ tó jẹ́ wípé wọn á ti believe pé ọmọ ẹ má bá wọn wí a máa ma fọwọ́ ra wọn lórí ni nígbà tó bá ti sọ fún wọn pé má ṣe nǹkan báyìí má ṣe nǹkan báyìí. Take rolling action. Oya. Action. Amoke. Sir. Amoke. Sir, daddy. Oh, so you are there. Yes, sir. Now, listen to me and listen carefully. Yes, Shori, let today be the first and the last time. Ti ma ba e soro to ma ma ko yin si nkan temi so fun e. Jodo, se iwo lo bi mi abi mi mo bi e? No, tell me, se iwo lo bi mi abi mi mo bi e? Emi so fun e pe oh, le fe de mola. Oh, le fe de mola. Listen and listen good. But daddy, again timba ma pa emi fun ma fora mi pa. Daddy, please. I've spoken. Daddy, wait. Oh, yeah, ti ni court yi je eh le so court ni. Ka ti court ni. Mo de kokoro bi pe. Mo kokoro pe ki fo to because daddy te bi le ti mo se. Ti je mo la ye. Fo ga la ye gbogbo yen o fan belly ti ni o. Ka la lo lo yen ni. Oh, plenty. Wọ́n ní ká fún yín ní ẹ̀bùn yìí láti lè ṣe Pen Radio tí wọ́n àyẹ̀wò. Wọ́n ní ká gbé ẹ̀bùn yìí fún yín pé kẹ̀ bá wa manage. Ilé ìkọjá manage o.
dabo eyan ara le gege bi e ti mo mi amo ke ade ololade do isola aya won ni ilu ondo omo eko state ni ati abeokuta street yo ba mu won ni ilu gogo osoki nbe lo be oge oriyanse alabe ise nte tu ba ko to ni na je adupele won doctor layika ba so got me at about to be great yeah yon ti do jowe yo da ma tu ira wa re ni alafia o dabo e go le soke jajo e jajo e jajo e jajo na